láíláí ikú tó yáwó nígbà yìí lọ́wọ́ àṣẹ ìṣàmọ́dún lágbára ọdọọdún lára àwọn ọmọ ọdọọdún lára àwùsá ọdọọdún lára ọmọ ọmọ lórí ààrẹ ọdún ẹ̀sìnkú àṣẹyẹ àwọn ọmọ nígbà tí olùyọlé ọmọ ajá ìgbìjẹ ká ọmọ àfíkà tó bá ti fẹ́ ṣe ìdúró lọ́dọ̀ rẹ̀ kò ṣe lọ́sọ̀ ìdúró lọ́sọ̀ rẹ̀ àwọn lápò àwọn náà wà kéyìí fún wa. Bọ́dà kánú wọ́n kánú àdìyà. Àlì mo kàn lọ́dún tó àwọn oní ilẹ̀ ẹ̀. Ìgbésẹ̀ làwọn ìgbúra àwọn ọjọ́ lọ́jọ́ bí sọ̀rọ̀ àwọn onímọ̀ ń jáde ó ní tẹ̀wọ̀n mo nílẹ̀ àwọn èèyàn ẹ̀ sì pẹ̀lú díẹ̀ náà. Kò tẹ̀ ẹ̀ tí ẹ̀ fún mi dára rárá. Ìjọ́pọ̀s. Padà.